Asiko yi e ka bo sori eto wa eto kaye gbo fun ti ose yi adupe lowo olorun to tun fun wa lanfani lati pade lori eto lose yi ki se mimo se anu nla nrigba adura mi ni pe anu olorun na ko ni duro ninu aye eni kokan wa gege be se mo ni jejo ngba ti a o fi adagba eto ro mo ni alejo mi se npada bo lori eto lose yi alejo mi na ni a o tun dijo tesiwaju lori eto loni alejo mi won je enikan tun keko gboye ninu imo isirowo nile eko gbogbo ise poli ni badan won si tun keko gboye se lawon ile eko nile okere nipa eto akoso ati ise iranse lowo lowo bayi awon ni oniwasu ati oludasile ijo the Vineyard Assembly TVA nilu ibadan eni owo buki e kabo sori eto kayo bo lekan si e se olotu mo ki o gba ara le oluwa fi oro ti si ni jejo na ni oro igbeyawo bo se je pe ikosile n wo po lodi oni e so pe ati awujo wa ati ile eko ati ijo olorun ko se yi to ran opo igbeyawo lowo e ton mo lese sherry olotu o clan kan ti mo ri oni pe gbogbo in town yan ba fe se nle aye yi ni o ma nko ke yan fe sise ise tuntun tire moto se o ma nko yan fe ko se brickila o ma nko yan fe sise carpenter o ma nko ohun kan ti mo ri tawon eyan o kin wadi tabi keko kan to bo sinu re le to dile idi to po dele to fi tun fi ndawo niyan e sin ele ni eji ni pe ile eko ti mo ri tawon oluko ti po ju akeko lo lori ile alaye yi o le to dile gbogbo eyan pata lo fe gba yi pe o mo kankan nipa bo ti ka gbe eto dile kale so ba o yan wa le oti ti won mu ti ti won soro nibe tẹnikan to o pe odun melo ni o se gbeyawo o se se gbeyawo odun marun ohun ti gbeyawo fogun odun wo ta ba nsoro gogo a le pe tori pe ohun ti se gbeyawo ogun odun ilo fun ni certificate lati le gba en to se ni odun marun ni gbegbewo o se ki en lo ogbon odun ninu to dile ko si ma ni mo nipa idile eketa o se se ki eyan je alufa iranse olorun ti ko si ni mo tabi agbe kale nipa eto idile idile tare fun ara re o le ma dun o fura le ma gbadun oto ni ki en le waasu nipa eto idile to dun tenu yen si dun oto ni ki en fura la re ko ni idile to dun nkan meji to yato sira won ni so alufa fura la re to gangan ti o ni eko tabi imo nipa eto idile ko sin to fun eni kankan se nte n so ni pe o ye ki a ma keko nipa igbeyawo o ye ka mo o ye ka o ye gbogbo nkan to o ye o ye ka mo nipa re lona wo ka to o e se olotu lopolopo gba ti awujo ti en ba wa boya eyan je christian to lo church boya eyan je muslim lo si mosalasi boya eyan je ibi ti sise ti en ba ri toko ti ababi dile kan ti eyan ri pe idile won da ti en ri pe idile won wuyan eyan le ti eni ti o ti gbeyawo o le sumo lati ma ko eko lati ko nipa imo bo ni to ma si je olooto o se se ki won le ran lowo pe wo iyawo mi ma mu mi binu o to wa ti mu binu bi mo se ma se leleyi iyan mo farada nkan ni o se ki awo le so fun odo omobirin pe wo bayi ni o le mo tin se bayi o so iyan le koko iyan si le ka opolopo nkan ninu iwe lati le mo bo ni won se ila bere ni jejo ti mo ngula so yi pe awon okunrin dabi orun awon osupa awon iyawo won dabi osupa na to yi pe emi gbo roro be bi mo se bolo se fun mi mo fe mo lo se iwadi dada nipa agbara ta fi fun orun oju ye mi pe lopolopo gba ti mo ba ti ri ohun kan ti ko temi lorun ninu igbe aye iyawo mi ara mi ni ma koko yewo are ko ti mo ko kin to wonu gbeyawo
mo ka opolopo we daada mo lo fun opolopo idanileko kin to ni angbeyawo ti o ti je ki oye idile abigbe ko ti ye mi ṣugbọn gba den soro lekan ni lawujo ta wa o fe je gbogbo eyan lo nimo gbogbo eyan lo fe oto ni iriri awon eyan be ninu ile ta ba ri won ni ta be ta pe o dabi pe se ke se pe ko si olotu to la nri olotu ko si wala ko si soro to je pe itan lati rin to da yen ki won ko wa le to da yen lo e to da lati ta yen ki won ko wa seri ko yo le ka gbo to wa nile aye lopopo ti mo ba af mi lafa lati mo so pe iru ibada lopopo gba to je pe mo nse idanileko mo le so pe iru awon ibada da iru awon ni bayi won da bo gbo gbo la so ni pe ki se awon alufa nikan lo le so fun yen nipa gbe kale dile o se ki baba kan wa pelu yen tan ti se igbe okan awon ti mo ka to ran mi lowo dada ini toko ti yawo kan won o mo olorun aborisa ni won ki so mo orede won si ti wa papo fun ride adota odun won ma nja won ma tuka won ma re won se baba bakan bakan na so o se ki yan ni baba kan ladugo eyan o se ki yan ni iya kan te yan de ri pe ba meji won ti jo wa papo ogbo odun won ti yan ri eyan eyo gbo ri pe won lura won awon yan lo ma pari ja eyo gbo be ri if ko je pe awon lawon so kan labe ku ten ro mala awon kan te se to da yen ke se lo ba won ke en ko ke en mo yo si re eyan lowo ju pe eyo se wa ko nkankan apapa lara pa nipa re na igi atuwa lawon to pe won en salufa o sugbon won je en to ngba won yan ni moran nipa idile ti awon ti lo se iwadi opolopo bi ta re ti ni soro to fa isoro bo ran se la re awujo wo ti fi aye gbaru in tori ko sele sawon eyan odo pastor ni wa lo pastor fun ele momo ani ke ta ba lo soro ba lo soro pastor in to ma fe ki won lo bi eni pe lati fi ara han bi en ti ko lese ni won ru ejo bi eni pe awon oje bi oko awon abi ewo awon elo je bi in to ma le so fun pastor ni pastor no ti fe mu oro ti pastor ti no fe ke lokoloko gba ki ilu je ki ruduru ko poju kakiri lawojo wa o da bi pe abala kan tun wa tawon eyan nwo pe o sese ko fa lode oni ti ko sile fe npo mo ti wa nibi kan ri teni kan so pe majemu igbeyawo tanka agbe kale akosile re lopo odun seyin ati yi pada lode oni lopo odun seyin ti o ya ko ati aya ba fe to ba fe so won po ninu ijo olorun papa julo gbogbo ara mi ni emi o fi bu ola fun o won o fe o ninu oro ninu aini ninu aisan ninu ilera sugbon ni isin ati tun ko ko si ninu aini ko si ninu ailera mo bi igba ti a wo pe ka ma fenu wa soro odi so ye ko ri be ewa iyen na pe opolopo bi pe ko duyun gbayungba ni gbogbo o je ti o ba wa ti duyun gbayungba emi ati ojo se leri igba ti o duyun gbayungba ni wo ba tu ar o clara won ro ti awon eyan gbagbo ni wi pe boya tan ba se atunko awon kan yen e je ka gbe kale bayi seri in ti won ko laye igba yen na ara won ti di won si tukana pelu pe won ka be so lo je ka won kan de ro pe atun po so yi pe ninu oro ati ninu poju emi o wa pelu e pe atun po awon ti fe nu won so ninu poju lo je ki poju di I fe gba oto abi okodoro ni nile aye yi
ko si be yo se lo ti ko ni doju ko ipinija ipe ko si dile ti o ni ipinija ti e gbogbo idile pata o se ki ipinija wa je afofa o se ki ipinija je animo o sugbo ko si dile na ti o ni ni ipinija titi e o ti won apolopo awon mi ti won pe in ti won ko sinu wo ye fa won awon ko lawon ko even like you do ni pa ko lawon ko pe pastor ko fa won ni program e to ta won kan lawon kan foruko awon si ni gugu e de bo si lopolopo ani amuko erewo e je ka lo si bi pele ta ba le ri ipile kini soro ti won ni oko ate won ni soro nipa ibalopo ibalopo ni o yo wa oni o wa fara oni o fa wala nipa towo oni o fa wala nipa wo bara won soro sugbon da ma rojo won ni lo mo lati bi ti bere o o ni pe kini keke e wo ko fun mi lowo ko se kini ende sugbon ta pe to ba loye ninu oro wo ta ti yo mo fuyi to ibo ni ipele wala won ti wa ta fi le ri ipele yen ta ma fi le ri ta de le ri yen ju wo le ri eje se ri to fa opolopo isoro ninu dile laye odi oni o koja n tawon yen ka ni bi eto igbeyawo nikan lo o koja be e to fa opolopo soro o po gan be ni iwo ni kuko be te ro bo ye ka mojuto lati din ikosile ku lawojo wa mo fe gba gbogbo yen niyanju pe enikeni ko to bo sinu eto pe o lo se igbeyawo ki won ri pe won keko kon ri pe won ni ma nipa intan pe ni dile kan wa won we gidi kan wa ka kan wa won ton ti se gbeyawo ki won mu ninu omi ogbon won ki won se ri pe won gbadura daada gbogbo to to gbogbo to dara ko lo lere gbogbo to lere ko ni gbe ni ro pe omo bi yen rewa ko ton ti pe yo lere pe omokunrin yen oni se lowo oni moto ko tun mo pe yo lere ko to an se gbogbo to lere lo ngbe ni ru irin ajo igbeyawo lopo awon e ma lo gbogbo nkan ti won ni fun ewa ojo igbeyawo gangan to e ko ma se ma wa gbogbo ona lati pe ojo igbeyawo larinrin na ba se gbianju abo lati fi wa idile to da idile odun mo fe gbagbo e ni moran ka ni pamora ka ni fe ka ma ti tori awon kan to le wa pelakoko to si le lo pelakoko owo le wa pelakoko le lo pelakoko duke le wa pelakoko le lo pelakoko e wa le wa pelakoko le lo pelakoko ka ma ti tori awon kan to le wa pelakoko to si le lo pelakoko lati se igbeyawo ka ri pe latokan wa wa mo se tan lati ba eni yi pe gbogbo to ku ninu aye mi atoga atowale atopo atokere a se tan lati irinjo majemu ni o irinjo majemu ni igbeyawo ke se pe nitori pe okokun mi yo fe se igbeyawo en to wu la ro mobirin e ni pe ah ta ba lo fun party tan ba riru e legbe eyan so social aspect lo wu bo yo have dele tan yo fe tan yo to fe ko je e to mu je se gan bo en to ikan re ti gun to se pe te fi gbe lo party niyan e kan yen o le mo le lo ni kitchen ko ni le o da e ja fi agbon igbeyawo le na tori ta ba akoko wa tin lo lori eto e ja wo ohun to nsele lawujo wa lodi oni nipa bi enu se nkun awon asaju esin nipa iru bi aye ti won gbe ajosepo won lawujo ifara kira won pelu awon oloselu oro nla leleyi o oro nla leleyi o boya king soba ipe boya opolopo awon alufa boya won mo iru opo ta to won si lawojo ni because won da bi eni to ye pe awon yan wo bi olorun ni to ye pe ti won ba so awon mo fe gba be ni pe o ti gbo won olorun ni gbogbo alufa lati mo iyen leni eji ni pe awon eyan pelu
won ti won gba yi pe awon alufa yi na iyan la won na nitori bo si je iyan bi ha se lewu bi te pe di lowu bi be la won na le ni anfani lato pe bayi lo wu mi bayi ni mo faramo sugbon alufa ta to sipo alufa laarin awujo to ba mo yi pe to ba ni pe ha ni mo faramo lo wu mi o le si awon eyan ku lona ironu ti e ni o le si awon eyan ku lona yo san ko pa enu re mo ni agbon to je pe o pe fun sensitivity to pe to belege lati penu e mo mo se le ni agbon keji ni pe opolopo awon alufa lo je pe lati le ni awon nkan kankan won ni lo awon to wa ni ipo adari ko ti sin to buru nbe bayo because te ba jo onisowo na to gbaju gbaja lati le ri pe ile ise ohun abi oko owo ohun ko dojude yo ni lati le ni farakira pe lawon oloselu bi be ko won le da oju gbogbo oko owo re won le dawo be na won alufa kan nipo ti won de won le nilo iranlowo awon oloselu sugbon nigba ti won ba wa iranlowo oloselu kan ki won ri wi pe awon o lo debi pe awon nitori ti won o je ko wa je ki won le so otito mo ara won woli ninu bibeli won ba awon oloselu won ba won re sugba si ri awon woli to ye pe ti en to je oba ti o ba se o to to lati se fun ara lu won so kan loju oporo ko won jiya nitori e won si asiri akole nipa re sugbon so ma lu anfani lati fi pe awon baba wa ninu oluwa awon alufa awon afa oporo ko ta se n gbo lenu jo meta yi o ti yen loju alufa ni mi ti ma gbo ti ma ni elomi so be ta se ri pelu aye social media ta ri video ataran ta ti nkan ba se wa nibe ti japa be ka pare bo ti e ka soko e en ta ba gbe suru ko ba npan bo ti e ko soko ko yen because into e ko wa lokan awon alufa ni bi orilede wa bi o se ni ayi pada nla lo e ko wa lokan won ke se pe nitori tara won nikan ati ti won fe je nikan bo ti wa di mo ri pe orise meji la we ma ngbo alufa awon alufa bi alufa bi ati christian abi ti muslimi atawon oloselu sugbe nta won yen gboju an average iyan kan o kere tan yo gboro si alufa re lenu le meta la rose ko to gboro si adari lawujo lenu so tawon alufa ba mo ipo yen alati ki sar alati to awon eyan dari awon eyan so bi to toni ke pe ka lo nitori pe lagbaja ni mo shitep laguta bon ti rose a ti ri pa ko ko to so na ni se nitori omi are pe a ti nitori owo lo fa e ta omi fi o da e to di bo ko ko 2019 bo esi menu ba pe ninu bibeli pelu ari awon apere awon woli ti won ni ajosepo pelu awon to wa ni ko ase sugbon ojuse won ko koja ise iranse to Olorun gbele won lowo ki won jise fun won bayi loluwa wi kan si ton sona ki won si ton won sona awon to wa ni po ngba na gan won a ma ranse pe awon alufa ni gba na be ni kini ga a fe se nkan bayi ki loluwa wi be ni niru akoko yi ta sun mo asi to idibo ki le ro ko ye ko je ojuse awon asaju esin ibo lo ye ko mo ibo lo ye ko de duro abo ye ki won ka wo gbera o ni lati ka gbera nitori awon na gbo wa ni gbo won nipa lati ko nipa lati ri pe oko orile de Nigeria yi ko danu soju agbami okun so lakoko gbogbo en to je iranse Olorun ki won ri pe awon le so uto fun eni yowu to ba ton wa kan le so uto fun won kan so uto fun won ki won ma yen nikan ni ipo si ta awon lo dibo eyan kan pe won si dibo fun
ṣugbọn bi awọn ọba ni ki won fi edan fe dibo ti kan fi sinu ara won kan si lo dibo ṣugbọn eni o to wa ba won ma lo si won ma lo kakiri o ma lo ba won ki won gbadura fun won ṣugbọn ko ri pe won so to fun won itọlọ ba si fun ni ipe bi ipe woli won le fi gbogbo enu so pe to ba debe ti o ba ni se ife olorun olorun le je ko le debe iyen le ah we ito e to ba ni okan lati le so ru be yo diju pe won ni lo envelope lo se lo kankan kan ma gba kankan lo won no kan ma gba eni olosiru ki won ma gba wo kankan lo won won wa bi pe won gbo won gba ni no gbogbo alamo won gba won gba won gba gbogbo alamo eleyi ko won gba beni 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 kan ma gba ko si ye ti olosiru ma fun won ti o la won yo wa yo tan yo lo ko je billion won na yo tan yo lo bo an so nipa kiyan fi legacy rere lele ogun rere lele ama won kan ton ti wa lori ilu yi atawon ta ba ninu ta atawon to soju wa ni won ba ta dile aye yi ti won fi gbogbo aye won sin ilu ti won si lo won o ko duke ajo won o ko oro jo igba ti won si da gbogbo oro ta sin tori e ko jo ya fi le njo kan ko si kankan nu e ta mu lo on ta ba se ila yoka lo ko sinu akole fo wa so mo fe pe gbo e ni penija e turu ojo la omo wa ibi ta ba di gbogbo alamo bi ta tin bo gbogbo aloju wa ti la ati gbe sosun ati gbe sosi in to ku se ni pe eni yowu ti o ba ni ran gbogbo wa lowo ki a ri pe gbogbo wa pata a jade a gba we kado a si lo dibo fun eni to wa latokan wa kama kama kuni lo pe tori pe mo je po to ma ti agbo fun to ti bo fun bi tan e wa lo ba awon mo je mi e wa ma tra ti fi iwasu se adu fun e to fe ki won dibo fun e wa ma wa iwasu lati se akoba fun eni ti mi o fe ki won dibo fun aba aba a fi ran wa be o a fi ran wa be be ka to lo lori eto yi o da bi pe laipe yi le pe odun 28 mo ṣàkíyèsí pé sọ̀rọ̀ nípa ẹ̀bí pé ọdún yẹn lámì ọ̀pọ̀ èèyàn ni ó sì wò pé nínú àwọn ọdún tó lámì 58 ò fẹ́ wọ́pọ̀ táwọn èèyàn ó rí bí ọdún tó lámì kí ló mú kí ó lámì nínú ayé yìí ṣe dọ́sìn mẹ́rin ìní 58 so tá a bá dì ní ìdí 12 mẹ́rin 12 o si do fun ami 12 o do fun ijoba ati ijo ami merin o si do fun igun mererin agbaye beni igun mererin agbaye gusu ariwa ila orun ati iwo orun so ta ba di 12 ta ba ku pe papo lo di 12 ni adota mo feran oka mo feran oka eri ko so mo feran isiro mo feran oka awon ami si ma lapare awon ojo won lapare pelu igbe aye ino eni kokan igba ti mo pe omo odun 37 lodun to lona mo lo si wadi kini apere mo to oke mo gesi meji won ni 40 ati meje mo gbe so mo si wa kan to je meta din ni gbogbo awon number yen lo ni apẹrẹ ó sì ní í ṣe pẹ̀lú ìrìn àjò ìgbé ayé tèmi lórílẹ̀ àlàyé olótó ibi tí mo ti ń bọ̀ pẹ̀lú ọlọ́run àti ibi tí ọlọ́run mú mi lọ irú àkókò tí mo wà yìí ó jẹ́ àkókò tí ọlọ́run fẹ́ kí tàn lọ sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé mi ò tí ì lórílẹ̀‐èdè tó pọ̀ jù mo ṣe tẹ̀ ní old lórí 21 ni láwọn orílẹ̀‐èdè àgbáyé so ọmọ pé àkókò ti tó fún mi ń sìn láti mú kí ìjọba ọlọ́run nínú ìjọ kó hàn sí igun mẹ́rẹ̀ẹ̀rin 12 ìjọba àti ìjọ mẹ́rin igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Lákòótán orúkọ yín Buki kì í ṣe Buki Bukola kì í ṣe Buki Adapé Bukola Buki bí u kí i
oruko bibeli ni to tumo si enu jehova enu olorun enu olorun iwe chronica kini orikefa ese karun ati iwe numeri orikerin leni adota ese keji leni ogun o wa nbe awon meji pere ni won ni anfani ti won ji oruko ta pe ni buki e ta pe bi hu ki I awon meji pere lo je ninu bibeli okunrin se lawon mejeji ti won je eni to nje ninu aye lasiko ti yin emi nikan na ni awon to nje awon to nje le igba to receiver so kakiri to e fa won mo ropo lokan to so mo be mo ropo lokan ta na wa gba oruko yen lati ebi ta to ma bire ni pe se awon obi ni ni won so mi ni oruko yen te wa so ni buki olubukola na ti mo so yen ni pe emi ni abi ken awon obi mi awon obi mi gbogbo omo ti won bi awon egbon mi o ma fun oni iba pe loruko osami inu kan fun oruko awon ibo aburuko bibeli won si bi gbogbo won obi won sori lede yi so igba ti awon obi mi tan bi mi won ni awon ronuruko oyinbo aburuko bibeli won lawo fun mi sugbe enikan so ni bi tin se ko pe e mo wole dare lamu oni o funra loruko so lati kekere o ma so simulate pe what I'm for a little cause. Mo so gbogbo in ti mo ri yen fun won pe so lato ni lo pe buki olubukola yen ni mama je so ati baye gbogbo document mi in to buki so buki oruko ti oruko enu jehova en bukola si won si oluwa obukola so oruko meji to yato sira won ni o da o wu ni ka jeran ku pele ni sugbon fa ona fun ko je bi ka ma da nu duro lori eto ni sugbon akoko wa ti lo o dupe lowo alejo mi eni owo buki gbero pe apeye eje wa lori eto awon ma re yin ba ese won lotu o ti bo ma teyin siwaju ami eyin eyan wa nile ni ni a o fi adagba eto omuro lo se yi titi ojo mejo ti a o tun mu alejo mi wa fun yin lori eto kaye gbo adenike olosude ni loruko temi ka fere pade